Ibi Ronke, Ibi Ronke, Ibi Ronke, ye ye. Ibi Ro, iwo lo se jo kan mi. Ibi Ronke, e wo mo to se dun. O de ni ex bo se wa. Aye awon ex e oni da. O ah ah, e wo omo e wo bo se tan. Ah, won le je nkan gidi mo. Ọ ti ma break at yin lo ri ah. E wo ko mi bo se fine. Kilo so ro ji mo se. Bo nkan ta pa so. Kilo so apa. Ta lo ma fi click kile, on lo ma fi won le ngba te pe ma busy. Ise ise na ma ran ji mo kokokokokokok. Awon ta ba de ti like ise ba ile oko. O si ni kan ba nu salaye ti mo so pe ah, ta ko se fun flakky. Bo de ko ni se. Ise je lo ju e lo lo pa. Ani ye ti mo pa en to mi abi me na. Iya fi fe mi. Iya fi fe mi. No, English, you must.